Ẹ kálẹ́ o ẹ̀yin tèmi, mo tún ti dé o. Ṣé rí ní alẹ́ yìí, Dami versus Live la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Mo mọ̀ pé ẹ̀yin kan ti máa wò Dami versus Live. Orí Erewọlé Ọláníyan TV, orí ẹ̀ lẹ ti máa rí o. Ṣé rí ní alẹ́ yìí, ẹ ká sọ̀rọ̀ nípa Dami versus Live. Nínú múvì yìí láti rí Dérìsọ́lá, ìyẹn Erewọlé Ọláníyan. Àríwọ̀gbà tí yẹn jẹ́ ọkọ ẹ̀. Kìtì ẹ̀ṣọ́ ọkọ ẹ̀ gan torí kò tí sanwó orí ẹ̀ ká sọ pé bàbá ọmọ ẹ̀ ìyẹn jẹ́ Gabriel Afọláyan. A rí ọ̀gá Dami tọ́jọ́ ṣiṣẹ́ tọ́jọ́ ọ̀gá ẹ̀ nílé iṣẹ́ ìyẹn ni Babátúndé. Ṣé rí Dami àti Adérọ̀gbà wọ́n bímọ fún àwọn ni wọn ò fẹ́ra wọn. Ṣùgbọ́n Adérọ̀gbà tẹ̀wò yẹn tó jẹ́ ọkọ Dami kò serious rárá, ó máa ń kóbìnrin kiri ni. Dami dẹ̀ sì bí ọmọ ẹyọ kan fún Àrẹ̀wọ̀gbà. So torí pé Dami ò fẹ́ mú ìwà tí ìyá ẹ̀ wù, tí ìyá ẹ̀ bímọ mẹ́ta fún ọkùnrin mẹ́ta. So bí ó ṣe jẹ́ pé Rọ̀gbà ń ṣe ìṣekúṣe tó tí ò ráyè tọ́mọ tó jẹ́ pé kò wà responsible, Dami ò fẹ́ bímọ fẹ́ lómi, ó fẹ́ bímọ kan sí fún Rọ̀gbà so that kò ní máa bímọ káàkiri fún ọkùnrin. Ṣùgbọ́n gbogbo akitiyan ẹ̀ lórí wípé ó lè bímọ fún Rọ̀gbà sí kọ́mọ ẹ̀ lè wà ní ojú kan, pàbó ló ń já sí. Bó ṣe ń gbìyànjú pé kí Rọ̀gbà kó change, Rọ̀gbà ò change o. Ṣe ni Rọ̀gbà kàn ṣàwùwà tí ò tẹ́ lọ́rùn. Ṣé wàá rí ọ̀gá Dami níbi iṣẹ́ ìyẹn náà tí wọ́n á nífẹ̀ẹ́ Dami, kò fẹ́ Dami ní ọ̀gá Dami. Bọ́ ṣé wàá rí nínú múfì yẹn ọ̀gá Dami náà ti lọ́mọkùnrin o. Bọ̀ yín ò sí Nàìjíríà, abroad ni ọmọkùnrin ẹ̀ wà. Ó ní ọmọkùnrin tí òun bí wà. Nísìnyí báyìí ní ìparí múfì yìí, a rí pé ọmọ Dami wọ́n jí gbé, àmọ́ ẹni tó jẹ́ ọmọ Dami gbé o. Nísìnyí báyìí Dami àti ọ̀gá wọ́n sì fẹ́ máa ṣe wọléwọ̀de. Ọ̀gá níbi iṣẹ́ ó ti nífẹ̀ẹ́ Dérìsọ́lá. Bẹ́ẹ̀ dẹ̀ rèé ni Dami sọ pé òun ò fẹ́ bímọ káàkiri, ọkùnrin kan lòun fẹ́ bímọ sí fún. Bàbá ọmọ ẹ̀ dẹ̀ rèé ìyẹn ò wà responsible, ó ń hùwà bálabàla káàkiri. Ó ń kọ́bìnrin, kò tiẹ̀ respect Dami rárá. Ọmọ Dami àti bàbá ẹ̀ tó jẹ́ Rọ̀gbà wọ́n jọ wá ṣeré lọ. Bàbá gbóbìnrin jáde àtọmọ. Ìgbà tọ́mọ ṣeré lọ wọn mọ̀, wọn àtobìnrin náà ṣeré. Ìgbà tọ́ máa fi wẹ̀ gbẹ́wọ̀ tún ó sì wọ́n ti jí ọmọ lọ. Wọ́n ti jí ọmọ gbé. Táwa lẹ́yìn mọ̀ tó jí ọmọ Dami gbé báyìí. Tálá lè sọ pé ó jí ọmọ Dami gbé. Wọ́n jí ọmọ gbé, wọ́n béèrè owó pé kán fáwọn olówó kán tó lè fọmọ Dami lẹ̀. Kí lẹ́yìn rí sí